ní sáàbù ilé àkejì ní ẹsẹ̀ rẹ̀ wọ́n sọ̀tà ìyẹn mẹ́fà tó lójú ẹsẹ̀ ìrẹsì ìrẹsì àwọn ọmọ bẹ́ẹ̀ tí wọ́n ní parapa báyìí tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kan ní ẹlẹ́sìn kan sẹ́tẹ̀ ìjọ jímọ̀ láti àdúrà láti sí ìdímọ̀ alamisi mọ̀ alamisi lábẹ́ àpọ̀ bẹ́ẹ̀ tí kó wọn lọ́nà bí àwọn olóṣèlú tó ti kó wọn ní àwọn méjì náà àwọn méjì náà hallelujah ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọpẹ́ ní ìyẹn ní ìwádìí àwọn ọlọ́run ìwádìí olúwa irú àwọn eléyìí nìsín torí pé wọ́n ti kó láàrin àwọn èèyàn wọn ò sí láàrin àwọn àlàyé náà wọn ò sí láàrin àwọn tó ti pẹ́ náà praise the Lord hallelujah kí mo ní wọ́n sí láàrin àwọn tó lè dúpẹ́ náà ẹni tó ti kú ní ò sí láàrin àwọn tó ti kéré tó lè dúpẹ́ náà ṣùgbọ́n ẹni tí ò tí ì kú wọ́n wà láàyè àárín àwọn tó lè dúpẹ́ ló sì kéré lọ́wọ́ praise the Lord hallelujah praise the Lord hallelujah ẹyẹ bàá mi dáadáa ògo Jésù ẹyẹ dáadáa ògo ìdẹ́yìn àdúgbà gbogbo nílé Jésù alágbára nínú àwọn ọ̀rọ̀ àtọ́bàjáyé àti ìdájọ́ tí òdúdà ọba tí ọ̀rọ̀ ẹ̀kẹ́ sẹ́yìn ọbẹ̀ nìkan ní sẹ́kọ̀ jẹ̀bi ọbẹ̀ ní sẹ́kẹ̀ ní ọjẹ̀bi ọbẹ̀ ní sẹ́kẹ̀ ní ọ̀dáàbò sẹ́kọ̀ mọ́ tí yẹ̀ lẹ́yìn ọbẹ̀ ní sẹ́kọ̀ mọ́ rẹ̀ lọ́wọ́ ọbẹ̀ ní sẹ́kọ̀ mọ́ sàánú èèyàn ọ̀dá èèyàn ọmọ sàánú fún lórúkọ bàbá àtọmọdé náà kò fẹ́ padà nínú ayé wa lórí ẹni bá mi lóko dáadáa ó ti yá nígbà tí àwọn ọmọ bẹ́ẹ̀ dúpẹ́ wọ́n á wò pé báwo ni àgbékalẹ̀ ọpẹ́ àwọn níwájú Ọlọ́run wọn ọpẹ́ lọ́pẹ́ rẹ ni ò Jésù ọpẹ́ lọ́pẹ́ rẹ Yorùbá ìrọ̀pẹ́ lọ́pẹ́ rẹ ní àgbà. Olùdáyé ọpẹ́ lọ́pẹ́ rẹ ọba
tí ọlọ́run ti máa wá lórí ìṣẹ̀lẹ̀ lọ. Ẹni ebi ń pa tọ́lọ́ wà ní òjò yóò mọ̀ pé kí wọ́n ti rí. Náà ṣe gan. Ìwọ́n ṣe rọ́ọ̀dù. Bẹ́ẹ̀ hallelujah. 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 Ẹ bá ní ẹjẹ́ àdúpẹ́ àṣà láàdá jí láyọ̀. Ẹni tí ò jí láyọ̀ yóò mọ̀ pé kí a ní wọ́n ti rí. Kí náà ṣe rí? Yóò pè wọ́n sọ ìgbẹ́ lọ. Yóò pè kẹ́ wí kò sí kéde ọ̀kan. Màmá bàbá ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin màmá irú ọ̀pẹ́ wò lọ́kà yá láàárọ̀ ìpẹ́ẹ́fẹ́ sí mi. Ẹgbẹ́ bí Ọlọ́run sì gbọ̀pẹ́ ni. Olúwa yóò gbọ̀pẹ́ ni. Ẹ ṣe rí ẹnọ́pẹ̀ ká dàgbàrá gbòmí ọ̀tọ̀ọ̀tọ̀ lórí bá. Kí mo bèèrè? Ẹnu ní òtí ìtùpá sí ìlú, ẹ bá ní wọn dúpẹ́ lọ lópe nígbà tí ìgbà kéde òun lè dúpẹ́. Ọ̀rọ̀ yóò lè dojú. Ọ̀rọ̀ wa ò lè dojú. Wọ́n á dúró lọ ẹlẹ́nu ọ̀pẹ. Ẹlẹ́nu oyè. Ọ̀pẹ wa ò fi tẹ̀wọ́ gbà. Gbogbo tó ń dúpẹ́ sí lónìí, asábòpé ọlọ́run ti rí. Jésù náà ló ṣe nínú ayé wa kọ̀ wá ní dáwọ́ dúró. Wọ́n ní lórúkọ Jésù kò ní dáwọ́ dúró. Ẹ máa gbé Olúwa ló kàn àyà mi, mọ̀mọ́ tí mo wá ní mọ̀mọ́ tí mo wá sí. Ọmọ tí wọ́n á dúpẹ́ sí. Ọ̀yà àbọ̀ pẹ́. Ayérayé Ọlọ́run, ó kan àyà mi ọmọ tí mo wá dúpẹ́ sí Olúwa. Olódùmarè ọmọ tí mo wá yọ̀ sí o. Èmi wo ìgbà tí mo ti mọ̀ bí Ọlọ́run ó sọ pé ó ga bàbá. Mo fi ọkọ̀ ìwọlé láàárọ̀ ìtọ́jú rẹ̀ lórí ilé rẹ̀ ní gbogbo ọ̀nà ní gbogbo ọ̀nà ní gbogbo ọ̀nà ní gbogbo ọ̀nà Nílé olé ní gbogbo ọ̀nà inú tí kò bí ọ̀nà ní gbogbo ọ̀nà ní gbogbo ọ̀nà nígbà tí mo fi ọkọ̀ ìwọlé ìgbà nígbà tí mo láàárọ̀ Ọlọ́run wa, Olúwa ẹ ṣé o, Jèhófà mi. Bàbá rere a bàbá mi Olúwa ẹ ṣé o. Àwọn owó làwọn ọ̀pọ̀ ó ti dá ẹ ṣé. Ọlọ́run
Olúwa ẹ ṣé mo kàn sára sí ọ bàbá mo kàn sára sí ọ kìnìún bàbá ìgbà mo kàn sára sí ọ mo kàn sára sí ọ. Thank you.
ọpẹ́ ìyẹn ọkàn gbogbo wa èrò tí ọ̀tá ti kékeré kọ́pà lórí ayé mi kọ́pà lórí ayé àwọn ọmọ mi nílẹ̀ tó ti kékeré nílẹ̀ tó rí bẹ́ẹ̀ ẹjẹ́ àtọ́gbọ́n àtọ́ ọ̀kẹ́ ẹjẹ́ àtọ́ dúpẹ́ ọ̀yà àbọ̀ ta lórí mi mo dúpẹ́ tó. ẹ̀mí mọ́ ẹ̀ṣẹ́ o ẹ̀mí àwọn wòlíì. ẹ̀mí kúkú lágbára mi ẹ̀mí mi ìwọ̀n ta lórí ayé mi. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ẹ̀mí máa mo dúpẹ́ ó tó ń ṣe nínú ìdílé mi tó ń ṣe ní padà. Mélòó ni wọ́n kà ó Ọlọ́run mélòó ni Ọlọ́run ṣe. Olúwa ṣe
yóò ṣe tẹ̀wọ́ gbà. Àdúgbò ẹ̀kọ́ lóyìn, àdúgbò ẹ̀kọ́ sí àdúgbò ẹ̀kọ́ lóyìn, ẹ̀mí àwọn aláàbò dúpẹ́. Orúkọ Jésù bẹ́ẹ̀ ni ó rí. Ogun kò ní ọ̀rọ̀ gbẹ́sẹ̀. Ẹ̀mí mímọ́ gbẹ́sẹ̀ lé. Ilé kọ̀ọ̀kan ló parapọ̀ nínú ìjọ yìí. Gbẹ́sẹ̀ lé. Gbẹ́sẹ̀ lé. Lórúkọ Jésù ọ̀yá gbẹ́sẹ̀ lé. Àtìjà máa rí wá wọn. Èmi ò lè lórí wá wọn. Àtìjà máa rí wá wọn. Wọ́n wá ní bàbá mi. Mi ò lọ sọ́ọ́sì nìyí láti jọ gbogbo ìgbẹ̀jẹ̀ mi. Mi ò lọ sí mọ́tò àgbè láti lọ fún ọmọ láti bàbá. Àtìjà máa rí wá wọn. Èmi ò lè. Ọ̀yá bàbá bọ̀ pẹ́ wa. Orúkọ àti dúpẹ́. Wọ́n náà wọ Jésù olùgbàlà o ti gbọ́ orin tí wọ́n fi yìn ọ́. O ti rí ijó tí wọ́n fi gbé ọba. Orí ọ̀rọ̀ ọpẹ́ lẹ́nu wa. Wọ́n dá gbogbo òkú àti ọlọ́pàá sọ́dọ̀ rẹ kó sẹ́ni bí tó ṣe nínú ayé wa. Ènìyàn kọ́ ló ṣe, wòlíì kọ́ ló ṣe, akáǹtì kọ́ ló ṣe, babaláwo kọ́ ló ṣe, ẹ̀mí náà ní ọba tí ń gbèmí ni lọ́dà nílò olóṣè nínú ayé ọ̀yà gba ọ̀yà gba ọpẹ́. Bó bá ṣe ènìyàn ló dúró ní wọ́n á fi padà. Bó bá ṣe ènìyàn ló dúró ní wọ́n á fi sáwọ́ bàbá. Bó bá ṣe ènìyàn ló dúró ní láti máa sì mú bàbá mi. Òní dúró ní ẹ̀sìn. Olùtọ́jú ilé wa, alágbára nínú ilé wa, alágbára nínú iṣẹ́ wa, alágbára lórí ọmọ wa, alágbára nínú ìdílé wa, alágbára nínú ìjọ wa. Bó bá ṣe ènìyàn ló dúró ní láti pàṣẹ. Bó bá ṣe ènìyàn ló dúró ní láti sáwọn bàbá. Bó bá ṣe ènìyàn ló dúró ní láti pàṣẹ. Ó kò yẹ tọwọ́ ní lókè. Òní dúró ní ẹ̀sìn. Bàbá gbọ́ pẹ̀lú wa. Àwọn èèyàn ní wọ́n kọ̀ pẹ̀lú wa. Bí wọ́n lọ́run ti ń sàánú ayé wọn. Òde ní àtúnyẹ ayé wọn dúdú. Ọgbọ́n ọkọ̀, agbára ọkọ̀, bàbá òde ìrìnàjò ayé wọn pamọ́ lẹ́kọ́. Ọgbọ́n ọkọ̀, agbára ọkọ̀, bímọ sí ọkọ̀. Òde ní àjọ ayé wọn dojúrú. Àwa náà kọ́kọ́ òye wọn láni, agbára wọn láni, ìrìnàjò dáṣe. Àmọ́ bàbá olùdúró, olùtọ́jú nínú ayé yìí, nípa ìṣe, nípa ayé yẹn ẹ̀, kò jẹ́ jẹ́ ní yẹ̀yẹ́. Ọjọ́ ayé yìí ó ayé lẹ́kọ́, ọjọ́ ayé yìí ó dojúrú, ọjọ́ ayé yìí ó bàjẹ́, dojúmọ́ ní tọ́jú yín, kò sábò bẹ́ẹ̀ ti ń ṣe, nígbà bá àwọn ọmọ yìí, náà ti tọ́jú yín tọmọtọmọ tọmọtaya, bàbá mọ́pẹ́ wá gbọ̀pẹ́, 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 ògbólùmọ́ lókè ọ̀sán, òkèlè gbólógbò fún ọlọ́run ní òkè ọ̀rọ̀, gbogbo ògbóni fún ọlọ́run ní òkè ọ̀rọ̀. Ògbóni fún ọlọ́run ní òkè ọ̀run. Gbogbo ògbóni fún ọlọ́run ní òkè ọ̀run. Dáadáa àti wọnú àgọ́ yàgọ́ ìsinmi mọ́. Yàgọ́ ìsinmi mọ́. Yàsinmi mọ́. Gbogbo ẹni tẹ́ wá ẹ̀mí jáde lọ́wọ́ òkú. Lórúkọ Jésù ẹ̀mí jáde lọ́wọ́ òkú. Lórúkọ bàbá àtọmọ àtẹ̀mí mímọ́ ẹ̀mí jáde lọ́wọ́ òkú. Ògbóni fún ọlọ́run lókè ọ̀run. Pétérù àti Sílà wọ́n ní bàbá ní túbú inú gbogbo pẹ̀lú inú túbú wọn jáde lọ́wọ́ òfò ẹ̀mí jáde lọ́wọ́ òfò ẹ̀mí jáde lọ́wọ́ òfò ìtọ́kọ̀ tó kù lórí ọ̀rọ̀ ní olùwàyàjú ẹ̀ ọ̀yàyàjú ẹ̀ ọ̀yàyàjú rẹ̀ ọ̀yàyàjú ẹ̀ ọ̀yàyàjú ẹ̀ ọ̀yàyàjú ẹ̀ ọ̀yàyàjú ẹ̀ ìtọ́kọ̀ tó kù lórí ọ̀rọ̀ ní ọ̀yàyàjú lórúkọ Jésù ọ̀yà yẹ̀dú ní gbogbo ìrìn àjò gbogbo ẹ̀rù àṣẹwò ẹ̀dà lágbára bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ẹ́ ògbóni fọlọ́ lókè ọ̀rọ̀ mọ́lọ́gbọ̀n ní ọlọ́run ní ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa. Àwọn ìjà pẹ̀lú wa ní ọmọ àṣẹyí ọmọ bí mo pè é
gbèké lọ́wọ́ àti ìtàlẹ́ lọ́wọ́ àti ọlọ́run a ní ẹ̀mẹ́ta àwa sí lónìí ìpè àwa sí lónìí àwa sí lọ́dọ̀ nítorí ká múra kalẹ̀ ìgbé ìgbọ́n láti múra wá èyí yóò ní tẹ̀wọ́ bá ẹ̀ńtà sí lónìí ọ̀run òní dá padà fún wa yóò fi tẹ̀wọ́ bá bẹ́ẹ̀ ni yóò rí olùkọ́ ọlọ́run yóò bẹ̀rẹ̀ Jésù Kristi olúwa wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Lord, nígbà tí a tẹ̀síwájú sí ìyẹn jẹ́ kí a jù láti Olúwa. Ẹ ṣé.